Gèlè aṣọ òfì tàbí aṣọ òkè. Aṣọ òkè jẹ́ aṣọ ìjáde fún Yorùbá, bóyá fún ìyàwó ṣíṣe tàbí ìkómọ tàbí ìsọmọlórúkọ tàbí láti lọ sí ilé ìjọsìn tàbí òkú ṣíṣe. Aṣọ òfì, aṣọ ilẹ̀ wa la máa ń wé. Ó wúwo, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ máa ń wo, ṣùgbọ́n táyé òde òní kìí ṣe pé ó wúwo púpọ̀. Bó ti lè wù kó rí, ó máa ń yẹ èèyàn. Ẹ jẹ́ n fi hàn yín bá ṣe lè wé gèlè ìgbàlódé. A lè bẹ̀rẹ̀ látẹ̀yìn ká lè parí ẹ̀ sẹ́yìn, a sì lè bẹ̀rẹ̀ láti iwájú ká lè parí ẹ̀ síwájú. Nítorí eléyìí mo bẹ̀rẹ̀ eléyìí lẹ́yìn. Ẹ̀ san kó lè. Gèlè tẹ́lẹ̀ màrí o, gèlè aṣọ òkè ni.